Ẹ kálẹ́ ní gbogbo bíkíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa ẹwà ìṣirò, níbi tí a ti máa ń ṣàlàyé fúnra wa ìwé ọ̀jọ̀gbọ́n yẹn, ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth. So fún gbogbo àwọn tí a darapọ̀ mọ́ wa ní alẹ́ tèmi, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wa. So lágbára Ọlọ́run bá a máa tẹ̀síwájú níbi tí àbá ètò náà dé ní ọ̀sẹ̀ tó kọjá. Fáǹfààní àwa tí a máa ń bá ká lọ, ẹ rí pé lọ́sẹ̀ tó kọjá a bẹ̀rẹ̀ ìpele ẹlẹ́kẹtàdínlógún ìwé yìí o, níbi tí ọ̀jọ̀gbọ́n tán tún ti mú ẹ̀kọ́ integration wá. Mo ṣàlàyé ìdí tó fi jẹ́ pé ọ̀jọ̀gbọ́n tún mú integration wá ní inú ẹ̀kọ́ yìí lẹ́yìn ìgbà tó yẹ pé a ti ṣe integration nínú àwọn ẹ̀kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n sì tún mú wá lẹ́ẹ̀kan sí. So mo sọ fún wa pé ìdí tọ́jọ̀gbọ́n fi mú integration wá lẹ́ẹ̀kan sí òun náà ni pé àwọn ẹ̀kọ́ eléyìí tá a ti kọ́ sẹ́yìn yẹn, àwọn integration kan wà tó jẹ́ pé integrand wọn, a sọ fún wa pé integrand àwọn làwọn function tó yẹ pé a fẹ́ integrate gangan. Àwọn integrand wọn ó lè mọ́ rọrùn láti lè tètè lo intermon lò tẹ́lẹ̀ láti fi wá wọn, bóyá pẹ̀lú àwọn òfin tá a kọ́ ní use substitution method. Wọn náà ni pé tí bá ní integral f prime of s divided by f of s ds, ta ní ká má dára láàmú pé yóò mọ̀ fún wa ní kíni o ln f of s plus c. Wọn náà ni pé tí bá ní integral mi lágbọ́n refraction tó wá jẹ́ pé tí bá differentiate denominator tó fún mi numerator, kí má dára mi láàmú fa, àní ọmọ ṣe kíni o yóò mọ̀ fún wa ní numerator ln denominator yẹn plus c. Mo bí agbára yẹn yékéyéké. So nínú òfin kejì, so ní inú use substitution method òun náà ni pé tí bá ní f of s f prime of x ds, àní túmọ̀ rẹ̀ náà ni pé kí ni o integral tó jẹ́ pé kí ni ó wà lágbọ́n ní product tó jẹ́ pé tá a bá differentiate function kan derivative rẹ̀ á mọ̀ bá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gangan, àní kọ́ máa dà láàmú yóò mọ̀ jẹ́ kí ni f of s everything squared divided by 2 plus c. So táwọn méjèèjì tí ò bá iṣẹ́ fún function tí wọ́n bá fún wa, tá a tún lo integration by parts, so tí ń ṣe uv minus v du tóun náà tún ṣiṣẹ́, tá a tún lo integration by partial fraction, so tóun náà ṣe kíni o, so tóun náà ṣiṣẹ́. Ajá sí pé a gbọ́dọ̀ mọ̀ wá ọ̀nà mìíràn tó rọgbọ tá a mọ̀ lò láti lè jẹ́ kí kíni yìí kó mọ̀ ṣiṣẹ́. So nínú àwọn ọ̀nà tí function yẹn lè gbà wá nínú ọ̀yọ̀ kan bẹ̀ tá a kọ́ lọ́sẹ̀ tó kọjá, òun náà ni pé kíni o, tí n bá ní integral dz divided by z square minus a squared, òun náà ni pé integral tó jẹ́ pé denominator rẹ̀ ó wà lágbọ́n ní perfect square. So tí numerator tó jẹ́ 1, yà pé tá bá ní 1 over perfect square, a ní ká má dá láàmú, so ìyẹn mọ̀ jẹ́ kí ni o 1 divided by 2a bẹ̀yẹn òun náà ni constant o. So tí ẹ bá wọn, so ln z minus a independent variable yẹn minus a divided by z plus a plus c. Mo bí agbára yẹn yékéyéké báyìí. So gẹ́gẹ́ náà ni pé tó bá gbèrú eléyìí mo ní dz divided by z square minus 25. Bẹ́ẹ̀ ni pé tẹ́ bá ṣàkíyèsí wọn àlọ́wà numerator torí dz òun ló ń sọ interfere integrate gangan àbí. Ṣùgbọ́n tẹ́ bá wo interwà denominator yìí z square minus 25 difference of 2 square. Tẹ́ bá gbàgbé difference of 2 square náà ni pé kí ni o tí bá ní binomial expression tálágbàkọ aláwọ̀kọ́ bá gba square báyìí, so tí ń bá
minus tẹ́lẹ̀ kejì náà gba square ṣe hàn pé 25 square mo lè kọ́ gẹ́gẹ́ bí 5 square a ní ká má dá láàmú yóò mọ jẹ́ z plus 5 z minus 5 only difference of 2 square so táyé pé difference of 2 square la ní nsàlẹ̀ ajá sí pé mo lè tún lè kọ́ gẹ́gẹ́ bí dz divided by z square minus 5 square so ti yé báwọn so kí ni tígà tó wọ́n mọ̀ jẹ́ mọ́ dá yín láàmú jáde 1 divided by 2 times a kí ló dúró fún a by 5 2 times 5 lane z minus 5 nígbà pé a ló dúró ní agbọ́n ní 5 divided by z plus 5 plus c òun náà nìyẹn kódà a fún wa ní òmíràn bẹ́ẹ̀ tẹ́ bá ní orílẹ̀ yìí náà pé integral dz divided by z square minus 7 ọgbọ́n tẹ́ dáná náà ní pé kẹ́sọ́ denominator yẹn di kíni o perfect square bẹ̀ẹ̀ ọgbọ́n tá a fi lè sọ ilé di perfect square náà ní pé kẹ́sọ́ pé root 7 square tó mọ̀ mọ̀ pé square náà padà gé square root ajá sí pé kí ni ọmọ jẹ́ 1 divided by 2 kí ló dúró fún èmi by root 7 lane z minus root 7 divided by z plus root 7 plus c kódà ṣe àwọn ilé ìtọ́ pé kọ́ bá wá lẹ́sẹ̀kẹsẹ̀ ní perfect square bẹ́ẹ̀ bí irú nǹkan báyìí 4s plus 2 dx a ní ká mọ́dọ̀ aláàmọ́gbọ́n tá a lè dá òun náà ní pé ká sọ eléyìí di kí ni o perfect square ṣe àgbẹ̀ tí bá ní x square plus 4s mo lè sọ di perfect square fa in tí máa rò papọ̀ mọ́ expression yìí tí ó mọ̀ sọ di perfect square òun náà ní 4 tó ẹ pa àmọ́ tá máa rò mọ́ tí ó fi di 4 ló ẹ pé tá bá fẹ́ sọ nǹkan di perfect tá máa rò mọ́ tí ó fi mọ́ sọ di perfect square òun náà ní pé kí máa mú àfù coefficient x mi báyìí àfù rẹ̀ ní pé half of 4 ṣe pé 2 ni o máa wá square rẹ̀ òun náà jẹ́ 2 square so ajá sí pé lé ọmọ jẹ́ plus 2 squared ṣùgbọ́n mo ti gbé 2 square kan wọlé tí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀ tí ma fẹ́ ṣàbòsí ajá sí pé mo gbọ́dọ̀ yọ 2 square yẹn náà bẹ̀ padà fa so agbára yẹyẹ kéèké báyìí so ajá sí pé tí ma yọ kúrò bẹ̀ nísìn in tí mo ní o yóò máa jẹ́ kí ni 1 divided by x square plus 4s plus 2 dx ẹ̀wọ̀n pé wọ́n mọ̀ dọ́gba pẹ̀lú kí ni o integral 1 divided by x square plus 4x so tí n bá plus 2 squared minus 2 squared plus 2 tó wà ń bẹ̀ ṣe ń pé lè ní 2 square minus 2 square padà gẹ́ra wọn bẹ̀tẹ̀ bá ṣàkíyèsí eléyìí ṣe ń pé ẹ̀wọ̀n gbàgbé díẹ̀ sí wa eléyìí ọmọ fún 1 perfect square s plus 2 everything squared so tí wà so eléyìí ọmọ jẹ́ minus 4 plus 2 tí ń ṣe minus 2 so tí so gbà tó tí á jẹ́ minus 2 sí ṣe ń pé ó ti jọ difference of 2 squared náà ọgbọ́n tí mo lè dá fẹ́lẹ̀ náà ni pé mo lè sọ náà kí n jẹ́ kí square lórí rẹ̀ pẹ̀lú pé màá fún 2 yẹn ní radical tí square máa tún rù ayásípélé yẹn ọmọ jẹ́ kí ni o 1 divided by 2 root 2 ṣe ń pẹ́ bọ́gbà gbogbo òun náà ni 1 divided by 2 a lane z minus a z plus a plus c so tí yé bá ọ̀yà lane z kí ló dó nídò z mi nìsín s plus 2 minus kí ló dó nídò a mi root 2 divided by s plus 2 plus root 2 plus c ẹ rí pé òun náà ní ọmọ ṣe kí ni o òun náà ní ọmọ fún wa nígbà yẹn ni adó sí lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú gọ́lọ́ àwọn ọ̀nà táwọn integral wọn lè gbà wá integral ní ẹ lè gbà wá ọ̀nà kan bẹ̀rẹ̀ o so tí yé wa ọ̀nà kan bẹ̀rẹ̀ pé kọ́ wá lágbọ́n perfect difference of 2 square tó yẹ pé tí ọmọ jẹ́ táàmù aláwọ̀kọ́ yìí ọmọ jẹ́ independent variable tó fún wa ẹ mọ́ gbàgbé pé independent variable tó fún wa ń bí báyìí òun náà ni z square ajá sí pé tá a bá ní báyìí ẹ mọ́ dára nílà 1 divided by 2a àbí lane so tí yé wa z minus a divided by z plus a plus c ọ̀dà bó wà ní tó bá jẹ́ pé wọ́n fún alágbọ́nrin perfect square ńkọ́ ṣùgbọ́n táàmù alákọ̀ọ́kọ́ yẹn kò mọ wá lágbọ́nrin independent variable bóyá lágbọ́nrin constant ló ń wá bí a ti bá ní a square minus z square tẹ́ bá ṣàkíyèsí ẹ rí pé function tó ń fún wa bí báyìí ó yàtọ̀ sí eléyìí tá a fi ṣiṣẹ́ tẹ́lẹ̀ ó yàtọ̀ sí eléyìí tá a ti mọ̀ ẹ̀ṣẹ̀ pé yàtọ̀ tó wà bẹ́ẹ̀ náà ni pé kí ni o òun ló ń ṣáájú ní bí báyìí so tí ń bá constant ló ń tẹ̀lé sí wọ́n tẹ́ bá wọlé kejì independent variable constant ló gba wájú kí independent variable wa tó tẹ̀lé a dẹ̀ ti mọ̀ pé z squared minus a square kò ní mọ dọ́gba pẹ̀lú a square minus a square torí mi kò wà commutative ajá sí pẹ́ńsà mi lámọ̀ get fele
so tí bá ó yá ẹ jẹ́ ká mú òfin yẹn náà wá a lè rí lè náà yọ látara partial fraction ṣe gbélé ń sin mo lè tún kọ tí mo jẹ́ àbí ká ẹja kọ gbélé nìkan jáde mo ní 1 divided by a square minus z squared so tí bá ṣe pa lè tún kọ gẹ́gẹ́ bí kíni o a plus z a minus z ngbe pe difference of two square náà so tá bá multiply through denominator tí ṣe a square minus z square so tí àdẹ̀mọ̀ pé a square minus z square náà ní a plus z a minus z ajá sí gbélé yòókù 1 so tí wà náà kájẹ̀ tó tẹ̀síwájú lérí rẹ̀ ká tó tẹ̀síwájú torí àwọn tí a bá mọ̀ bá ṣe mọ̀ gbélé ń sin ọmọ jẹ́ 1 plus z a minus z ngbé ilé àmọ̀gbélé ọmọ jẹ́ a over a plus z plus b divided by a minus z so tí n bá multiply z gbélé yóò kún wa bí báyà bí a plus z yóò gé minus z a plus z yóò mọ̀ kún a minus z so tí n bá then plus b bukata so tí wà inta lè ṣe láti fi mọ̀ ẹja lọ sí délé so that kò ní mọ̀ dáálà ẹja lọ sí d so ajá sí pé tí wọ́n mọ̀ fálù sí ọ̀dọ̀ tó yá tí mo fi lè mọ̀ fálù sí ni kí n pa d ẹgbẹ́ tí gbogbo eléyà ti di 0 a lè rọ́lọ̀ tó ti yé wa tàbí tí bá fẹ́ fálù d kí n wọ́nà láti gbé sí kúrò lọ́nà torí mo mọ̀ pé tí bá gbé sí kúrò lọ́nà mọ̀ d kápẹ́ bá fẹ́ gbé sí mi kúrò lọ́nà ní ìsìn ọmọ tó lè dá láti gbé sí kúrò lọ́nà ni pé ẹja wọ́dọ̀ 0 disaster lè wọ́nà tẹ́lẹ̀ bá jẹ́ 0 times c ish ó ti lọ àyà sí pé kí ni ó mọ̀ jẹ́ níbí báyìí z báwọn so tí bá so tí èmi tó bá jẹ́ z nígbà pé òun ni constant ajá sí pé máa wà ní kíni o 1 is equal to 0 ṣe ń pé a minus a ẹnà ẹ̀wọ̀n bínú ìjà pé z mi kọ́ mọ̀ jẹ́ a so tí yọ mọ̀ jẹ́ a minus a ilé yọ mọ̀ jẹ́ 0 then plus d a plus a yọ máa jẹ́ kíni o 2ad àbí kí n sọ pé d 2a láti bẹ̀ mo lè mọ fálù d mi yóò mọ jẹ́ 1 over 2a gẹ́gẹ́ bá kan náà wẹ̀ ni pé kí ni màá máa fi z sí lẹ́lẹ́kejì minus a torí minus a ní máa fẹ́ léyìí tí gbogbo eléyìí fún mọ́ òdòdó so yóò máa jẹ́ 1 is equal to c minus a minus a àbí plus kínú plus 0 gbogbo eléyìí ó ti jẹ́ kíni ó ti jẹ́ 0 kó ń kálukú sí eléyìí náà máa jẹ́ kíni o 2ac ajá sí pé sí mi wọ́n jẹ́ 1 divided by 2a a àti b mi wọ́n jẹ́ kíni o a àti d mi wọ́n jẹ́ 1 over 2a ṣẹlẹ̀ wọ́n pé bí tí mo ti lọ lélẹ̀ z plus a z minus a a ní kọ́ wọ́n jẹ́ c divided by z plus a plus d divided by z minus a so láti bẹ̀ lọ ní ìsìn mo mọ̀ sí mi kọ́ jẹ́ 1 divided by 2a z plus a wà denominator tẹ́lẹ̀ d náà jẹ́ 1 divided by 2a z minus a ní denominator ọ̀yà ṣùgbọ́n a fẹ́ integrate gangan tẹ́lẹ̀ nífa a fi ní integral 1 divided by z plus a z minus a dz ṣẹ̀gbọ́n náà lọ́dọ́gba pẹ̀lú eléyàbí 1 divided by 2a z plus a plus 1 divided by 2a z minus a dz adẹ̀tìmọ̀ pé integration wa satisfy linearity property mo lè gbé fún ọlọ́yọ̀ kọ̀ọ̀kan yóò wọ́n jẹ́ integral dz divided by 2a z plus a plus integral dz divided by 2a z minus a sábàlá yẹn yé ké báyìí so tá bá ti fẹ́ integrate á gbé constant yẹn jáde jáde kó ń kálukú sí mi ilé ọmọ jẹ́ 1 divided by 2a ẹ̀dẹ̀ mọ́ gbàgbé òfin o tí n bá okay ẹ̀jẹ̀ nǹkan tán báyìí 1 divided by z plus a dz then plus tí n bá tún gbé 1 over 2a jáde mi báyìí 1 divided by z minus a dz
tàwa gbàgbé òfin wa òun náà ni pé tí máa ń ṣe tí bá fẹ́ integrate mi tó á jẹ́ pé integral yẹn wá lágbọ́n ní fraction alhamdulillah so kí wọ́n dára mí láàmú òun náà ni pé máa wá ṣe kí ni o màá wò pé ṣe tí bá differentiate ìsàlẹ̀ tí ó fún mi ní tókè kí ni derivative z plus a bẹ́ẹ̀ pé a constant ní derivative z jẹ́ 1 ajá sí pé ilé ọmọ jẹ́ kí ni o ln z plus a àbí then plus ln z minus a plus c ilé ọmọ kún kí ni o ln z plus a plus ṣé mi ti ṣe c plus lẹ́kọ́ jẹ́ náà minus ni àbí c plus ni àbí minus ẹ̀jẹ̀ wo c plus ni àbí minus okay plus none plus none mo ti ṣe okay 1/2a ojú ẹgbà ní ìrọ̀ gbọ́sẹ̀ wá ní ọ̀ a plus z a minus z a plus z a minus z so tí wà so a plus z a minus z a plus z a minus z a plus z bẹ̀tẹ̀lẹ̀ ọmọ jẹ́ minus ṣe àgbé derivative fún kí ní minus 1 náà so tí wà ní ọmọ jẹ́ minus 1/2a ln z minus a bẹ̀tẹ̀lẹ̀ ọmọ jẹ́ ln a minus z so tí wà so ilé ọmọ jẹ́ 1/2a ln ọ̀yà a plus z àbí minus ln a minus z plus c ṣe àgbé tí bá ṣe síwájú sí mú ó ti mọ̀ pé ln logarithm ni mo dẹ̀ mọ̀ pé logarithm ìyọkúrò logarithm méjì yóò mọ̀ dọ́gba pẹ̀lú kíni o lọ agbára ẹ̀yàn yege ayásípé tí ẹ bá ṣe gbàtí lọ gba wájú ẹ mọ̀ dára yín láàmú jáde yóò mọ̀ jẹ́ kíni o 1/2a lòun náà ln wọ́n máa jẹ́ a plus z constant yẹn plus z a minus z ẹni fún wa ní àpẹẹrẹ kan ká fi tura o 1 divided by 9 minus s squared ds kò lè jọ ẹ rí pé constant ló gba wájú ní tẹ́yẹ̀ kọ́ pé ṣé constant ló gba wájú ni àbí independent variable tó yẹ pé independent variable ló gba wájú sẹ́yìn kó wọ́n jẹ́ 1/2a àbí ln z minus a divided by z plus a bẹ̀tọ́ yẹ pé constant ló gba wájú interval ní ilé 1/2a àbí ajásípá náà kọ́kọ́kọ́ àbí kátìyà tó tẹ̀síwájú sẹ́yìn gbóòrùn náà lè jẹ́ difference of 2 square 9 yẹn mọ̀ jẹ́ 3 squared s squared dx so tí òun náà máa jẹ́ 1 divided by 2a kí ló dúró lágbọ́n ní a mi bí by constant ń ṣe 3 yẹn máa jẹ́ 1/2 times 3 ln ọ̀yà a plus z 3 plus s torí s ló dúró lágbọ́n ní z mi by 3 minus s plus c so tí yóò máa jẹ́ 1/6 ln 3 plus s 3 minus s plus c wọ́n bí agbára èèyàn yé kéèké sálà èèyàn yé wa ọ̀yà eléyìí nǹkan sàlẹ̀ gbìyànjú rẹ̀ ewé eléyìí náà nísìn integral 5 minus x squared ds kí wọ́n dára mílà mú jàre so tí kí ló wọ́n mọ̀ jẹ́ o ṣe àgbémọ̀ lè kàn náà ní difference of 2 square yóò jẹ́ integral 1 divided by √5 everything square minus x squared ds ẹ wo ẹ ṣàkíyèsí constant lọ gba wájú tó bá ti jẹ́ pé constant lọ gba wájú yẹn òun náà tún máa jẹ́ 1/2a which is √5 àbí ln a plus z tí ń ṣe x ni kí dẹ̀ ní a mi √5 plus s √5 minus s plus c ẹ dákun ẹ rí pé kò ní rárá ọ̀yà ẹ jẹ́ fún wa nírú eléyìí tá a ṣe lẹ́ẹ̀kan ìbò ní tí bá ní integral 1 divided by 3 plus 6s minus s squared ds òun náà lè rárá o ṣe ẹgbẹ́ ọgbọ́n tí mo lè dáná ní pé kí n tiẹ̀ kọ́kọ́ sọ ìsàlẹ̀ náà the difference of 2 square ṣe ẹgbẹ́ ní 3 plus 6s minus s square
ọgbọ́n yìí ni pé ká wá ọ̀nà láti fi ṣe kíni o láti fi lè ro ká wá táàmù kan tá máa rò mọ́ táàmù méjèèjì tí ó fi sọ di perfect square ṣe àgbéyàn nísìnyí yóò jẹ́ 3 plus so ti yóò jẹ́ 3 plus 6x mo bó ti ń bá tàbí kí n tẹ́ ọ pé minus tí bá gbé minus jáde lé ọmọ kù 6x plus x square so that kó tiẹ̀ lè jọ nǹkan kan táǹtì ẹ̀ ń wá náà so ti ń bá wọn so láti bẹ̀ lọ ní ìṣẹ̀lẹ̀ wọn jẹ́ 3 minus ọ̀yà kí ni màá rò mọ́ eléyìí tí ó mọ sọ di perfect square ẹ̀ ṣe pé yóò jẹ́ half coefficient x ní síbi àìdẹ́s jẹ́ 6 half rẹ̀ jẹ́ 3 ajá sí pé yóò jẹ́ 3 squared so 3 squared so ti ń bá wọn plus ọ̀yà 6x àbí plus x squared ṣùgbọ́n kí la gbọ́dọ̀ ṣe lẹ́yìn rẹ̀ o nígbà jẹ́ pé kíní ló jẹ́ pa ti ṣe kíní o láti wá báyìí náà ní tí mo gbìyànjú láti sọ lélẹ̀ ẹ̀wọ̀n ẹ jẹ́ kí ara rẹ̀ ń jẹ dáadáa bẹ́ẹ̀ tí gbọ́ àlàyé tí mo sọ nípa ní 3 báyìí eléyìí lè jẹ́ 3 kí ló gbé minus tí bá ti gbé minus yẹn jáde ṣe àgbélé ọmọ kù x squared eléyìí ọmọ kù minus 6x bẹ́ẹ̀ ni so tí tó ti bá padà ókun rẹ̀ yóò jẹ́ báyìí ọ̀yà kó tiẹ̀ lè jọ àwọn tá à ń ṣe tẹ́lẹ̀ ṣe àgbé ẹja sọlẹ̀ di perfect square yóò jẹ́ minus 6x kí ni àfikún coefficient eléyìí minus 3 squared so tí òun ni minus 6 ní kí ní àfikún coefficient rẹ̀ minus 3 so tí ẹ̀dẹ̀ mọ̀ pé minus 3 square yóò mọ̀ jẹ́ kí ni yóò jẹ́ 9 ajásígbélé ọmọ jẹ́ plus 9 àbí so plus 9 minus 9 so tí plus 9 minus 9 tàbí ká tiẹ̀ gbé jáde pẹ̀sẹ̀ pé tó wá jẹ́ pé minus ni plus yóò ti padà jáde padà tó ti bá padà open bracket so tí eléyìí nísìn yóò mọ̀ dá 3 minus s plus kínú 3 squared plus 9 no nígbà pé minus lọ́wọ́ láàrin s minus 3 squared plus 9 so tí kí lẹ́ ní 3 minus 9 minus 6 ajá sí pé ọmọ jẹ́ s minus 3 squared minus 6 so s minus 3 squared minus 6 sí minus 6 ni no irọ́ taba collect like times yóò jẹ́ 3 plus 9 s minus 3 squared 12 minus s minus 3 squared ìdákùsẹ̀ gbọ́ yìí mo lè sọ léyìn náà di square yóò jẹ́ root 12 squared minus s minus 3 squared ajá sí gbogbo tó ń fún wa yín láti pín wẹ́lẹ́ sí bíbá yìí yóò jẹ́ 1 divided by root 12 squared minus s minus 3 squared ds adẹni kámọ́dọ̀ aláàmú nígbà yìí pé constant ló ń gbáwájú yóò mọ̀ jẹ́ 1 divided by 2 times kí ló dó fún èyí ní bíbá yìí root 12 àbí lane ọ̀yà a plus z kí ni èmi root 12 plus s minus 3 divided by root 12 minus s minus 3 plus c. Ọ̀nà ni ìtí èsì yóò jẹ́ kódà mo lè ṣe síwájú sí tó ní mo mọ̀ pé root 12 ṣe àpẹ tẹ́ bá gbóhùn sí basic form a lè tún kọ gẹ́gẹ́ bí kí ni root 4 times root 3 3 ọmọ jẹ́ 2 root 3 àbí so 2 root 3 mi báyìí ọmọ jẹ́ 4 root 3 nísàlẹ̀ 1 over 4 root 3 lane 2 root 3 plus s minus 3 2 root 3 minus s minus 3 plus c. Ọ̀nà ni kí ni no tàbá padà ọ̀pọ̀ ilé of the plus padà so ọ̀nà ni tí èsì yóò jẹ́ ọ̀nà ni tí èsì yóò jẹ́ ọ̀yà ẹja tún lọ sọ́nà mìíràn tó lè gbà wá bẹ́ẹ̀ tàbá nírú ilé yìí nǹkan integral dz divided by z square plus a square tẹ́ bá ṣàkíyèsí eléyìí náà ṣe ìpa lè mọ́ lè rí denominator eléyìí factorize bí ìtàtẹ̀yìnwá o ṣe ń pé ìdí ta fi ń rí taláàkọ́ ṣe ṣe ń pé taláàkọ́ yẹn pé ta bá ní dz divided by z square minus a square
tá a fi sọ pé yóò mọ jẹ́ 1/2a ln z minus a divided by z plus a ṣe pé ìdí ni pé perfect square ló wà nísàlẹ̀ yìí bákan náà wẹ̀ ni pé táyé pé constant ló gba wájú àmọ́ pé wọ́n jẹ́ 1 divided by 2a ln a plus z a minus z plus c so tí yé bá wọn so ṣùgbọ́n rú eléyìí nìsín ọ̀nà ọ̀la fẹ́ gbà láti fi ṣe kí ni o láti factorize yẹ ó lè mọ̀ rọrùn tóra kódà a lè lo partial fraction fún ṣe pé ká tiẹ̀ tó lè lo partial fraction fún ká gbé ń bá rí gbé sí simple linear expression náà nìsín ó lè rọrùn ọ̀yà ìjà wa ò pé ṣé kí mo lè ṣe kí ni o ṣé mo lè rí use substitution method lò fún ẹ̀já ránṣẹ́ pé tá a bá fẹ́ lo use substitution method àǹfààní ẹ̀rọ ni pé ẹ wò pé kí lẹ́mọ̀ fi u ṣe so that tẹ́ bá yí pé ẹ bá padà ṣe kí ni o tẹ́ bá padà differentiate tán ẹ padà rí àwọn kọ̀ọ̀kan tó yẹ kí wọ́n ṣe kí ni o wọ́n gẹra wọn so ẹ padà rí àwọn kọ̀ọ̀kan so tó gẹra wọn mo bí agbó àlàyé yẹn yékéyéké báyẹn so ọ̀yà ìgbà tí àwárí tó ṣẹlẹ̀ ráì ajá sí pé tí máa sọ pé z mi kó jẹ́ a tan theta ńkọ́ torí mo ti mọ̀ pé kí mo fẹ́ fi z ṣe mí báyìí kò lè gẹ́ra wọn náà kódà tí máa sọ pé u mi jẹ́ z square kò sí tí máa differentiate ẹ̀ tó jẹ́ 2z wọn àti a square ò lè gẹ́ra wọn mo bí agbó àlàyé yékéyéké báyìí so tí z mi bá ti jẹ́ a tan theta báyìí so tí yé máa ajá sí pé z squared plus a squared so yé mi bí mo ṣe get ẹ̀ báwọn ṣe ń gbé a ti mọ̀ pé z mi jẹ́ a tan theta báyìí ọ̀yà tá bá wo denominator ní ìsìn z square plus a square òun náà mọ̀ jẹ́ kí ni o a square nítorí pé z ní báyìí ṣe ń gbé gbogbo z ní báyìí so ti yé ajá sí pé lè ọmọ jẹ́ kí ni o a tan theta squared nítorí pé òun ní z plus a squared yóò máa fún mi ní kí ni a square tan square theta plus a square ṣe ń pé a square kọ́mọ̀ ń bẹ ilé ọmọkùn tan square theta plus 1 tẹ́ bá dá ìgbàgbé kí ni tan square theta from plus 1 látara trigonometry identity wa ṣe ń pé tan square theta plus 1 sec square theta ni ilé ọmọ ajẹ́ sec square theta ìdákùsá ń gbọ́ yìí kí ló fún wa ní sec square theta z square plus a squared z square plus a square ló fún wa ní kí ni a square sec square theta ọ̀yà ẹ mọ́ gbàgbé pé z wá sẹ́ alọ́jẹ́ a tan theta tí máa differentiate ẹ̀ kọ́ ń gbà pé use substitution method mo fẹ́ ṣe òun náà ń gbé mi ní padà rí z mọ́ ogun tí ọmọ wà mọ́ yóò mọ̀ wà lágbọ́n ní theta kí ni dz theta mi ò mọ̀ jẹ́ báwọn ṣẹ̀gbọ́n náà mọ̀ jẹ́ a sec square theta so tí yé báwọn tí máa fi dz mi ṣe subject of the formula ní ìsìn ṣẹ̀gbọ́n dz mi ò mọ̀ jẹ́ kí ni o a sec square theta d theta a sec square theta d theta tá bá lọ síbi expression wa padà ṣẹ̀gbọ́n ta nílé 1 divided by z square plus a square d theta dz so tí yé báwọn ẹ mọ́ gbàgbé o kí la ní z square plus a square mi ò mọ̀ jẹ́ báyìí a squared sec square theta times kí ni dz mi báyìí a sec square theta d theta kí lẹ ṣàkíyèsí báyìí eléyìí gera wọn ọlọ́run sí ọ̀kan náà gọ́kan bí báyìí kí ló kúnlẹ̀ 1 over a d theta ẹ̀dẹ̀ bá wà pé theta mi báyìí wọn ní independent variable mi a jẹ́ sí pé àwọn nǹkan mi ta bá rí constant ni ọ so tí yóò máa jẹ 1 over a integral 1 d theta ìdẹ̀ ní integral 1 theta ní ọmọ fún wa yóò máa jẹ 1 over a theta plus c ẹ̀dẹ̀ máa gbàgbé pé kí n theta wa ṣe ń pa lè wá theta wa náà láti bí báyìí ọgbọ́n ta fi lè wá theta wa náà ni pé mo mọ̀ pé z mi jẹ́ a tan theta mo lè sọ pé tan theta mi jẹ́ kí ni o z over a tí theta mi ọmọ jẹ́ arctan z over a ajá sí pé ọmọ jẹ́ kí ni 1 over a arctan z divided by e plus c ẹ dákun ṣàgbọ́yé òun náà ni pé tọ́ ẹgbẹ́ kọ̀ wá lágbọ́n ní perfect square ṣùgbọ́n ọ wá ní wá pé kí ni o tí independent variable bá jẹ́ táàmù aláwọ̀kọ́ tí constant jẹ́ táàmù ẹlẹ́ẹ̀kejì tí méjèèjì wá gba square mọ́dára yín láwọn jáde yọmọ jẹ́ 1 over a arctan z yẹn divided by a
ẹ dákun sa gbala yẹn yékéyéké àbùkátà láti ṣe mọ́ túṣu dé sàlẹ̀ kòkò tó bá fún wa nírú tọ́jú ọmọ bẹ́ẹ̀ ká pé nísìnyí mo ní 1 divided by x square plus 16 dx ṣe é pé kò bá rọrùn tó ayé pé negative ló wà níbí báyìí máa lo 1 over 2a lane intercolẹ̀ kan yẹn bẹ́ẹ̀ plus ló wà ń bẹ̀ fa so eléyàn ẹ lè tún nǹkan tí ọmọ jẹ́ 1 divided by integral 1 divided by x square plus 4 square dx in tó dó ní do èmi nísinsìnyí pé 4 ni yóò máa jẹ́ 1 over 4 arctan s divided by 4 plus c so ti tọ́ra ẹ̀bá gbàgbé a ní 1 divided by z square plus a square yóò máa jẹ́ 1 divided by a arctan z divided by a plus c so ti mọ̀ ọ̀yà sáà lè ṣe lè náà bóun ti bá ní integral 1 divided by x square plus 10s plus 30 dx. Nítòótọ́ kò tí wà lágbọ́n ni pé kí ni o alákọ̀ọ́kọ́ yóò gba square lẹ́ẹ̀kejì yóò gba square bẹ̀tà a lè dọ́gbọ́n rẹ̀ fa bá ṣe ṣe níbi tàwọn ẹ̀tà tẹ̀yìnwá yẹn ṣe gbé x square ní ìsìn mo ní x square plus 10x plus 30 ṣe gbé ọmọ dọ́gba pẹ̀lú kí ni o x squared àbí plus 10x plus kí ni máa rò mélèé tí ó mọ̀ da perfect square ṣe pé áfù coefficient tí x ni tí ń jẹ́ 5 yóò mọ̀ jẹ́ 5 square bẹ́ẹ̀ ń gbọ́ pé mo ti ro 5 square mo tí ò sí bẹ̀ tẹ́lẹ̀ máa yọ kún bẹ̀ padà minus 5 square plus 30 tẹ́ bá ṣàkíyèsí ilé iṣẹ́ pé wọ́n mọ̀ jẹ́ x plus 5 everything squared so tí bá ilé ó jẹ́ minus 5 square plus 30 30 minus 25 àbí so yóò mọ̀ jẹ́ kí ni o plus 5 ṣe ìgbà lè tún kọ nísìn tí ó mọ̀ jẹ́ integral 1 divided by s plus 5 squared plus kódà mo lè sílé náà di square tí ó mọ̀ jẹ́ root 5 squared dx so láti bẹ̀ lọ pẹ̀lú òfin yẹn ṣe àgbóhùn náà ni pé 1 over a kí ló dúró nídò èmi by root 5 arctan x kí ló dúró nídò s by s plus 5 divided by kínú divided by root 5 so plus c divided by root 5 plus c ẹ dákun ṣe àgbálá yìí yékéyéké ọ̀yà ẹ jẹ́ fún alẹ́ ọ̀kan sí 1 divided by 2x squared plus 12s plus 32 dx tẹ́ bá ṣàkíyèsí eléyìí ó lè mọ́lé rọrùn láti ṣe kíni o láti fi wá intamaro mọ́ láti fi wá perfect square rẹ̀ directly o ṣe pé condition ká tó lè mọ lo completing the square method òun náà ni pé kíni o coefficient tí aya ẹ̀ èyí tó tóbi yẹn jù so kọ́mọ jẹ́ kíni o kọ́mọ jẹ́ kí coefficient yẹn kọ́mọ jẹ́ kíni o kọ́mọ jẹ́ 1 yàní pé kó jẹ́ monic so kí la wá ṣe síbẹ̀ ṣe pé n ta lè ṣe síbẹ̀ náà ni pé kí n kọ́kọ́ divide lé ipò ọmọ 2 náà yóò mọ̀ jẹ́ square plus 6x plus 16 bẹ́ẹ̀ ni kí n tó máa sáwọn gbéṣẹ́ tí màá bá ṣe ilé wọn á jẹ́ x square plus 6s kí ni àfù coefficient ilé 3 àbí yóò jẹ́ 3 square minus 3 square plus 16 ilé wọn á jẹ́ kí ni x plus 3 squared àbí 16 minus 9 ṣe n pé 7 yóò mọ̀ jẹ́ plus 7 mo dẹ̀ tún lè tún kọ́ tí ó mọ̀ jẹ́ x plus 3 squared plus root 7 squared so tí yẹ́ bá integral 1 over x plus 3 squared plus root 7 squared dx kámọ́dù aláàmù kí ní máa jẹ́ tàbá integrate 1 over kí ló dó nídò a ní ìbà root 7 arctan kí ló dó nídò s plus 3 divided by root 7 plus c so ẹ gbé kò ṣe kí ni o ẹ di pé òun náà ṣe kí ni o òun náà lè rárá ẹ pé òun náà lè rárá so bí a sì mọ̀ yanjú ẹ nìyẹn mo ti ṣàìṣe o ẹ kí a fún jáde níbí báyìí nígbà a fẹ́ divide by 2 ni ṣe n pa divide by 2 ni ẹ kí a fún yẹn wà níbí báyìí so ti yẹ tí mo sọ pé n ta divide by 2 yẹn a kan divide nǹkan kan by 2 tó jẹ́ coefficient ẹ ká gbé wá bí báyìí so ti yẹ so ẹ kó kó àfù 1 over 2 1 over 2 ọ̀yà ẹja tún mú mìíràn bóò ní ẹlẹ́ẹ̀kẹ́ ṣùgbọ́n ká tó mú mìíràn kọ́ ẹja tún kó láti bẹ̀rẹ̀
tí n bá ní 1 divided by z square minus a square dz ẹ má dára mi láàmú jáde ẹ má jẹ́ 1 over 2a ln z minus a z plus a plus c àbí bó ní táyé pé constant ló gba wájú ńkọ́ a square minus z square dz òun náà má jẹ́ 1 over 2a ln z a plus z a minus z plus c ẹlẹ́kẹta ńkọ́ 1 divided by z square plus a squared so tí ṣe z square plus a square ní àbí wẹ́ èyí tó bá jẹ́ mẹ́ torí àtìmọ̀ pé addition wà commutative so dz àní eléyìí náà mọ̀ jẹ́ kí ni 1 over a arctan z divided by a plus c kódà bẹ̀ gan ni wọ́n ti yọ òfin ṣe àgbẹ̀ tá a bá ní 1 over mo sọ fún wa bí a táwọn ṣe standard integral pé 1 divided by 1 plus x squared ẹgbẹ́ bẹ̀ náà wọ́n ti yọ torí 1 square aléyọ̀ mọ̀ jẹ́ kí ni arctan x ìdí tó fi jẹ́ arctan x náà ní sẹ́yìn pélé náà gba square tá a bá lò òfin eléyìí tá a ti mọ̀ tẹ́lẹ̀ sẹ́yìn pé wọ́n jẹ́ 1 over 1 àbí arctan s over 1 tí wọ́n jẹ́ kí ni arctan s plus c so plus c ọ̀yà ẹja ṣe tó bá wá lágbọ́nrin mìíràn bó ní tó bá pín bá nírú nǹkan báyìí kọ́ 1 divided by square root of a square minus z squared dz láti ẹ̀ tí béèrè sẹ́yìn pé nínú tọ́jọ́ gan nínú standard derivative wa sẹ́yìn pé integral àti mọ̀ pé ìpadàbọ̀ àbíjà ni ajá sí pé ní tá bá ṣe níbì kan so tí wọ́n ní tá bá kí láàmú differentiate tí ó mọ̀ fún wa nírú tọ́jọ́ mọ́ báyìí arc sin ajá sí pé ní tá máa lò tí ó mọ̀ lò fi ṣiṣẹ́ náà bí agbọ́nrin arc sin náà ni so tí wọ́n tàbí ká gbé agbọ́nrin sin ni so tí a lè lo tóra a lè lo partial fraction fẹ́lẹ̀ yìí náà torí root tó wà ń bẹ̀ ẹja tún lo substitution method fún náà bẹ́ẹ̀ ní tí bá ní z mi kọ́mọ jẹ́ a sin theta gẹ́gẹ́ bí àpèjúwe tí z mi bá jẹ́ a sin theta ṣe ń pé denominator mi nìsín tí ń ṣe a square minus z square kí ni ọmọ jẹ́ a square minus z mi jẹ́ kí ni a sin theta everything squared yóò máa jẹ́ a square minus a square sin theta ẹ dákun ẹ jẹ́ ká dì mọ́ so that a bá fẹ́ gbàgbé a lè proof ẹ̀ fúnra wa eléyìí tó ní root yẹn èyí tí ó ní root tó ẹ gbé z square plus a square ni kí la máa z wá sí mbẹ a tan theta pẹ̀lú tó ní root tí negative dash wà láàrin a sin theta ní ọmọ jẹ́ root 1 so tí a square kọ́mọ̀ fa z square olófúwa ní cos square theta àbí ọ̀yá ẹjẹ́ differentiate tẹ́lẹ̀ iná ń gbọ́ pé mo tún bùkátà dz ṣe ẹ̀pá tí mo pé z mi jẹ́ a sin theta dz mi ọmọ jẹ́ kí ni o ẹjá differentiate ẹ̀ dz theta yọmọ jẹ́ cos theta mi ọmọ jẹ́ a cos theta ṣe mi ṣe mistake square root of a square minus z squared dz ẹ má gbàgbé pé kí la ní a square minus z square mọ̀ jẹ́ pẹ̀lú tawálẹ̀ kan a square cos square theta àbí yóò máa jẹ́ 1 divided by square root of a square cos square theta kí dẹ̀ ni dz mi a cos theta d theta ẹ̀dẹ̀ máa wà gbé eléyìí ní square root of cos square theta cos theta ajá sí pé ọmọ jẹ́ kí ni 1 divided by square root of a cos theta d theta ó lè gẹ́ra ọjà kó kálukú sí kí dẹ̀ ní integral 1 theta plus c kí dẹ̀ ní theta mi kódà mo lè mọ tí theta náà jẹ́ láti bí báyìí torí mo mọ̀ pé z mi jẹ́ a sin theta àbí z over a mi ọmọ jẹ́ sin theta theta mi ọmọ jẹ́ kí ni arc sin z over a so ti yé wa so ajá sí pé wọ́n mọ̀ jẹ́ kí ni arc sin z divided by a plus c so ti yé wa so yóò mọ̀ jẹ́ 1 divided by a plus c
bẹ́ẹ̀ ká ṣàkíyèsí rẹ̀ èwo ló gba wájú constant yẹn náà ló ṣe kí ni ló gba wájú ń bẹ constant yẹn ló gba wájú ń bẹ àjásí pé tẹ bá nírú nǹkan báyìí tí wọ́n fẹ́ ká ṣe because á padà mọ bùkátà sáwọn kí ni o integral 1 divided by square root of 25 minus x squared dx. So I'm going to integral 1 divided by square root of 5 square. So I'm going to go square root ni kí lè lè mo jẹ́ 1 over 10 àbí lane 5 plus s divided by 5 minus s plus c. But only square root. Kí ni mo jẹ́ arc sine plus c root of a squared minus z squared. What dára ilé àmújáde yẹ mo jẹ́ kí ni arc sine z divided by what? Z divided by a plus c. Z divided by a plus c. Ça lè ṣe léyìí báyìí. Ça lè ṣe léyìí báyìí. Mo ní integral 1 over square root of 3 minus 2. Gbogbo ká fi gbélé náà sí difference of 2 square j. Ṣé àgbé wọn jẹ́ 3. Mo lè tún kọ tí wọ́n jẹ́ 3 minus s square minus 2x. So tí yé wà. So ṣé àgbé tí n bá factor negative jáde lé ọmọ jẹ́ square plus 2x. Kí ni ìmọ̀ rò mọ́ eléyìí tí ó fi mọ́ sọ di perfect square. Ṣé àgbé yóò jẹ́ s square plus 2s plus 1 squared. So tí minus 1 squared. So tí n bó ti jẹ́ minus 1 squared báwọn. Eléyìí ti jẹ́ perfect square ní ìsìn. Ìmọ̀ jẹ́ 3 minus s plus 1 squared minus 1 squared. Tí n bá padà open bracket ìmọ̀ jẹ́ 3 minus s plus 1 squared. Ìmọ̀ jẹ́ 4 minus s plus 1 squared. 4 dẹ̀ jẹ́ 2 square s plus 1 squared. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé bí tí béèrè wa náà ti lọ ní mo ní integral 1 divided by square root of 3 minus 2x minus x squared dx. So tí yé a dẹ̀ rí sọ́ọ̀fù gbogbo ti ọmọ jẹ́ kí ni o 2 squared minus s plus 1 squared dx. Bó ti jọ ké ní bí ìdáwà root of square minus square plus 1. So that's sine. Sine. Accent.
tó bọ́ síbòmí. So bó ní tí bá ní integral 1 divided by square root of 14 minus 12x minus 2x squared dx. So tí ẹ jẹ́ kọ́kọ́ wo ọ̀nà tí mo fi lè resolve ti ṣàlẹ̀ yìí. Mo ní 14 minus 12x minus 2x squared. Ṣé àpé tẹ́lẹ̀ mi ò lè rí kí ló kọ mi ò lè kọ́ yóò jẹ́ 14 minus 2x squared minus 12x. Ṣùgbọ́n ká tó lè rí complete square wá coefficient lè gbọ́dọ̀ jẹ́ 1 àbí níta gbọ́dọ̀ kọ́kọ́ ṣe náà ni pé bá ẹ jẹ́ divide by 2 kí n gbé 2 jáde. Ìpínlẹ̀ ọmọ jẹ́ 7 àbí minus x squared minus 6x. Kódà mo tún lè tún ṣe sí tí ọmọ jẹ́ kí n half 7 minus x squared plus 6x. So tí yé ṣe pé kí lá máa rò mọ́ tí ó fi mọ́ sọ di perfect square yóò jẹ́ x squared plus 6x plus 3 squared minus 3 squared. So tí yé wà yóò máa jẹ́ half 7 tí a gbé lèyí wọ́n máa jẹ́ kí ni x plus 3 squared minus 3 squared. Tá bá padà open bracket yóò jẹ́ half 7 minus x plus 3 squared. So tí plus 9 3 squared jẹ́ 9 báyìí. So kí dẹ̀ ni 9 plus 7 ilé ọwọ́ jẹ́ 16 yóò jẹ́ 16 minus x plus 3 squared. So tí 16 jẹ́ 4 squared minus x plus 3 squared. So tí bá ọ̀yà tá bá gbé padà sí inú béèrè tó ń fún wa jẹ́ pé béèrè tó ń fún wa ní 1 divided by square root of 14 minus 12x minus 2x squared dx. Ṣé n pa lè tún kọ́ níbẹ̀ pé àfòyí wà ń bẹ̀ òkè tí ẹ̀jẹ̀ ń kọ́ yóò mọ jẹ́ integral 1 divided by square root of half àbí 4 squared minus x plus 3 squared dx. Kódà mo lè gbé àfòyí jáde ní ìsìn náà. So tí ètò ń dá dúró but ó wà nínú kòròfo root yóò mọ jẹ́ kí ni o 1 divided by root 2 àbí 1 divided by square root of 4 squared minus x plus 3 squared dx. Ẹ̀dẹ̀ mọ́ gbàgbé tá bá ní integral 1 divided by square root of a square minus x square kí wọ́n dára mí láàmú yóò mọ jẹ́ arctan x divided by a. So tí yóò bá ń plus c. So láti bẹ̀ lọ nísìn mo lè mọ̀ pé gbogbo eléyìí tí mo ṣe wọ̀ tẹ́lẹ̀ hàn màá kọ́ pé 1 over root 2 tó kún bẹ̀ jáde then arcsin ẹgbẹ́ tó dó fún bí a mi ní tó dó fún bí x ní kí dẹ̀ ní x ní x plus 3 divided by 4 plus c. Òun náà ni èsì yẹn náà jẹ́ òun náà ni èsì yẹn ó jẹ́. Ọ̀yà a ti ṣe àwọn tó jẹ́ a ti mọ̀ nǹkan mẹ́rin báyà bí. Aláwọ̀kọ́ náà ni pé tí n bá ní 1 divided by z square minus a square dz a ní yóò wọ́n mọ̀ jẹ́ kí ni o. Ọ̀yà 1 over 2a ln z minus az plus a plus c. Ẹlẹ́ẹ̀kejì gbé 1 over a square minus z square dz wọ́n mọ̀ jẹ́ 1 over 2a ln a plus z a minus z plus c. Ẹlẹ́ẹ̀kẹta ọ̀nà ni pé tí bá ní integral 1 over a square plus z square yóò mọ̀ dá kí ni o 1 over a arctan z over a plus c. Ẹni ẹlẹ́ẹ̀kẹrin tó wáyé pé a ní lágbọ́n square root a square minus z square ẹni ká má dára láàmú wọ́n mọ̀ jẹ́ kí ni arcsin z over a. So tí yóò bá arcsin z over a plus c. Arcsin z over a plus c. Ọ̀yà bóò ni ẹja mú irú kan sí o kó tó di pé a parí o. Bóò ni ta bá ní mú kan báyìí kan sẹ́yìn pa ti ṣe tó ní x square minus a squared. Bóò tó wá jẹ́ pé eléyìí náà square root 1 sálẹ̀ ńkọ́ ìyá ni pé tí bá ní integral 1 divided by square root of a square plus z square dz. Kò lè rárá
so kò lè rárá àbí ká pé z square plus a square nǹkan kan náà nígbà yẹn pé addition satisfy commutative property so tí a lè mọ lo u substitution method fún yẹn náà ṣùgbọ́n a lè mọ lè rí trig function tó gbé wá sírú function ṣe àgbégbà tó jẹ́ z plus a rí ní rí tan àbí ìgbà tó jẹ́ square root of a square minus z square rí lágbọ́nrin sin etí hyperbolic lè lè mọ ronú eléyìí fún olólè wọn fún wa ní irú tọ́jọ́ báyìí so bóun ní tí wọ́n gbé z mi tí wọ́n ní z mi kọ́ mọ jẹ́ a sin theta gẹ́gẹ́ bí àpèjúwe ṣe pé tí eléyìí bá jẹ́ a sin theta denominator mi ní ìsìn yóò máa jẹ́ kí ni o z square plus a square kí dẹ̀ ní z mi a sin theta squared plus a squared so tí ma ẹja lo a tó tóbi ní ẹja lọ a sin theta so ilé máa jẹ́ a square sin square theta plus a squared a square common yóò máa kún sin square theta plus 1 ẹni wọ́n gbàgbé pé sin square theta plus 1 kí ló cos square theta ni cos square theta ìdáàkọ̀ má jọ dàrú níbi òfin ẹ̀ tí bá ní cos square theta plus sin square theta tó jẹ́ trigonometry onímọ̀ fún wa bẹ̀tí tí ó mọ̀ jẹ́ wọ́n ní hyperbolic ní cos square theta minus sin square theta tó ti negative tó ní ọmọ jẹ́ báyìí ìdáàkùn sàgbọ́yé báyìí so òun náà ní z square plus a square minus òun ló jẹ́ ọ̀yà kákan á fẹ́ differentiate yẹn kọ́ tàbí tàbá tẹ̀ dára láàmú gbọ́ pé square root of z square plus a square ni wọ́n fún wa so ajá sí pé lè wọ́n jẹ́ square root of a square cos square theta tí ó máa dọ́gba pẹ̀lú kíni o z square plus a square yóò máa dọ́gba pẹ̀lú a cos theta yóò máa dọ́gba pẹ̀lú a cos theta ẹ dákun sí yorùbá wọn ọ̀yà láti bẹ̀ lọ kí ni mo fi z mi ṣe ṣe pé tí mo fi z mi ṣe ni a sin theta mo lè wá da dz theta mi kí ni dz theta mi yóò máa jẹ́ a cos theta ajá sí pé dz mi yóò máa jẹ́ kí ni o a cos theta d theta tí bá padà síbi ìbéèrè yóò jẹ́ dz over kí ni o square root of z square plus a squared yóò máa jẹ́ dz kí dẹ̀ ni dz mi tí bá lọ use substitution a theta divided by kí ni square root of z square plus a square a cos theta so tí yé bá kí lẹ ṣàkíyèsí eléyìí ó gẹ̀rọ oúnjẹ kí kálukú sin yóò máa jẹ́ integral 1 d theta tí ó máa jẹ́ theta plus c mo dẹ̀ lè mọ theta mi láti bíbá ẹ̀sẹ̀ mọ̀ dí tí mo fi lè mọ theta mi mo mọ̀ pé z mi ó jẹ́ a sin theta ajá sí wípé kí ni o z over a mi ní ọmọ jẹ́ sin theta theta mi máa jẹ́ kí ni o arc sin theta over z over a so tí yé bá so ilé wọn máa jẹ́ kí ni o arc sin no kì í ṣe arc sin z divided by a arc sin z divided by a plus c onímọ̀ fún wa báyìí so ajá sí pé lẹ́ẹ̀kan sí tàwa ní integral 1 divided by square root of z square plus a square ẹ̀sìn pé tó wá jẹ́ pé minus ló wà láàrin wọn tó wá jẹ́ pé a square minus z square ni sin arc sin theta ní ọmọ jẹ́ bẹ́ẹ̀ tó wá jẹ́ nǹkan báyìí as arc sin theta ló wọ́n mọ̀ jẹ́ so irú ẹ̀ lélẹ́yìí tí wá ní integral 1 divided by square root of x squared plus 4 dx kí bọ́ dára mi láàmú jáde ẹ máa jẹ́ arc sin s divided by 4 plus c ìyẹn tó bá jẹ́ 4 ẹjẹ́ tó ṣe kan rí eléyìí sí fún wa bóun táwa ẹgbẹ́ bá ní integral 1 divided by square root of x squared plus 5s plus 12 dx so tí ẹgbẹ́ yẹn máa jẹ́ square plus 5s plus 12 ẹjẹ́ àwọn náà láti sọ lè di perfect square s square plus 5s plus 5 over 2 square dàbí minus 5 over 2 square plus 12 so tí kí lè lè ọmọ jẹ́ nìsín s plus 5 over 2
squared, abi, then plus 12 minus 25 over 4. So 25 over 4. So it will be 48 minus 25. Can 48 minus 25, 13, abi? It will be s plus 5 over 2 squared plus 13 over 4. So 13 over 4, I'm only 2 now. It will be root 13 divided by 2 everything square. So I could be John T and 1. So I just give you the any integral 1 divided by square root of s square plus 5s plus 12 dx. And the two continue making integral 1 divided by square root of s plus 5 over 2 squared plus root 13 divided by 2 squared dx. So ti yen ba kino je arcsine s plus 5 over 2 divided by root 13 divided by 2 plus divided by root 13 divided by 2 plus c'est message c'est 13 et abi 22. C'est 13 et abi 23 inti mo se nbi bai. Oh, 23. 23. 23, 23. 23. 23. C'est qu'on le tout yẹn gbé lọ síbẹ̀. Ẹgbẹ́ lè ní sin gbé jẹ́ pé kilo ko ẹni. A lè collect like times. Ṣé pé tá bá lérè ní sin ilé ọ̀padà máa jẹ́ kí ni 2x plus 5 over 2. Tá bá ṣe lè division yóò jẹ́ multiplication yóò jẹ́ times root 23 times 2 over root 23. So get 2 until ó máa kù ní kí ni h sin 2s plus 5 divided by root 23 plus c. Until ó máa jẹ́ answer wa nìyẹn. So lágbọ́lọ́ ọ̀bá ẹja máa dúró lálẹ́ tó ní ìtàtíkọ́ ẹja dì mọ́ ọ́dà àti kọ́ márùn-ún báyìí aláàkọ́ náà ní pé tí bá ní integral z square minus a square dz kí ẹ mọ́ dára mi láàmúfà ẹ wọ́n jẹ́ 1 over 2 ln z minus a z plus a plus c ẹlẹ́ẹ̀kejì táyé pé constant lọ gba wájú completing this difference of 2 square náà wọ́n jẹ́ 1 over 2 is a plus z lọ. A plus z, a minus z, ln plus c abi. Kí ni táàmù ẹlẹ́ẹ̀kẹta? Àgbẹ̀ tí wá ní square root of tó wá jẹ́ pé wọ́n ní 1 divided by a square plus z square dz. Ilé wọn jẹ́ kí ni 1 over a abi arctan kí ni? Arctan z over a plus c. So tó bá jẹ́ pé square root ńkọ́ àgbẹ̀ tó bá ní integral 1 divided by a square minus z squared. A square minus z square ni ẹjẹ́ tún ẹlẹ́ẹ̀kẹrin yẹn wò. Ẹjẹ́ tún ẹlẹ́ẹ̀kẹrin yẹn wò. Bẹ́ẹ̀ni. Square root of a square minus z squared. So tí wọ́n mọ̀ jẹ́ kí ni arcsine z over a arcsine z over a plus c. A lè tún sọ lẹ́ẹ̀kan pé integral 1 divided by square root of z square plus a square tàbí a square plus z square wọ́n mọ̀ jẹ́ kí ni sin z divided by a plus c. Agbọ́lọ́wọ́n bá ní ẹ̀kọ́ tó ń bá wọn a máa bẹ̀rẹ̀ àwọn eléyìí tó kàn. So mo dúpẹ́ pọ̀ ní àwọn àtàdàràkọ̀ máa lónìí ó dàárọ̀.